a ṣẹ̀ṣẹ̀ fojú sunkún ìyá kan ni mò ń bi léèrè, mo ní báwo ni ìyá rẹ ṣe rí lọ́kàn rẹ. Ó mí kanlẹ̀ bíi ẹni tí wọ́n gbé ẹrù tó wúwo lé lórí. Ó ní ìyá òun ńlá lábàárò òun, ìyá òun lẹ́nì kejì òun, ìyá òun tó jẹ́ pé ohun tóun ò bá ní bóun bá bi ìyá òun léèrè, bí ìyá òun ò tiẹ̀ bá fẹ́ fún òun, ó ní yóò sì bóun fi dápàrá pé mi ò fún ẹ o, ṣùgbọ́n yóò padà fi sílẹ̀ náà ni. Ìyá yìí kan náà, òun náà ni alágbọ̀ràn dún tòun. Mo wá wò pé òtítọ́ ni o. Gbogbo ẹni tí bá ń bẹ nípò ìyá, tàbí bí wọ́n ṣe lórí ọ̀fẹ́ láti bẹ nípò ìyá lénìí, ṣé ìwọ náà ṣe ìṣetọ́mọ ó fi ròyìn rẹ ní pàtàkì àti dáadáa lẹ́yìn wá ọ̀la? Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, á ràn mí náà lọ́wọ́ pẹ̀lú. Ẹ ṣé.